Olorun sa gba wa o. Emi o duro leri o. So ya to lo ma se gbere sowo tori pa ntayo olopon. O se gbere o. O se gbere o. O je dende ya. The man no e ma kon no hands down on ni. To see for come to see magic. Ah, mo jele. Wallahi la medi. Ntoju e ri ko le ba mi tayo mo. Ogbeni bole be ja gugu e story ni jo. Ori e ma wa te pa nle bole. O sun ko dele awon to ni o ni. O je. Mo jele. Ani wo na asabi nle. Eh te duro na. Se bo ba wa korin titi okorin lo, okorin bo. O ko ye okorin fa wa ni. Aye pataki la wa na fa. O ni le korin ki awa ni bi ta de yi na. Aso ro pa lowo ta le fun oni. E wo baba. E ma wule ja gbopo le ile oloro. Gbogbo nte so lo ye mi. E ko ki se ba na fe sere fun. O ba ti wa nle, sa wa so pa sere ni. E ti pa dende o. Duna se okorin yo mo je mi. Gugu ako re lo wu kondu kondu abi kemi gugu search mo fine be mo ba wu rara eh wo bo ba korin le to ba korin furu awa yi oro re dabi eni to lohun paja to bogun ta wo fenu kan be ni ogun re o le gba aja kan wu je o paja je ni o bogun o paja je lasan ni eh bo ba fe pe ko korin akonu o korin fa wa na to ra wa yi wa na awon ti pon ole o ba wo ba si ti pon ole ko se ti o pon ole mo korin fun wa o si wa la won ni akorin fa won oga mi ya se ni so se to ninu mi abo ti se tan bo ba se tan dakun omo ja sere o amo ka to sere un ori ba lowo ba dani wa yo ba dani pia dani da o ba dani mo ku si bi kan ni ba ko da he o ba se da run to to la re mo tu ba lodo re o ba ti je mo ri re wo na ni wo mo pe ni ka gbogbo pada ka mo pa Oh, you're my baby.